kọ ilé ni mo wa mo bo kiki olorun se bi oba akiri sore asore kiri baba ma ku ise o ile ni mo wa ile ni mo wa ile ni mo wa mo bo kiki olorun se bi oba akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o Olorun se bi oba to nda bira wo bo se nworan o le gbe soke fo Olorun ani baba ma ku ise baba ma ku ise o ile ni mo wa mo bo kiki Olorun mi akiri sore asore kiri baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o baba ma ku ise baba ma ku ise o olori aye ku ise baba ma ku ise o Aki ni gbogbo ti ẹ ti ti ń láǹfààní àti ìwòwá ẹ káàbọ̀ sórí ètò alágbára ní ìrìn òwúrọ̀ ó máa ní agbára díẹ̀ láàárọ̀ yìí bẹ́ ṣe wò wá tẹ̀ ń gbọ́ wa ọlọ́run á dá wa lóhùn ìbéèrè wa ẹ kú ká ni. Ọlọ́run Mustapha ń ṣe bẹbẹ. Ó ń ṣe o. Ani Ọlọ́run ṣe bí ọba ń ṣe bẹbẹ. Ó ń ṣe o. Jẹ́ kí Ọlọ́run àlàáfíà kí ó wà pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohun mi. Mo gbàdúrà ní orúkọ Jésù ti Nasareti. Lẹ̀kùn tí ọ̀tá ti tì tipẹ́tipẹ́ ọ̀yà máa ṣí báyìí. Amen. Ẹ gbọ́ ohun tí ìwé mímọ́ wí ni. Ó ní mo ti gbé ilẹ̀kùn tí ó ṣí kalẹ̀ níwájú rẹ. Lẹ̀kùn tó ṣí ni ó. Kò ń ṣe tó tì rárá lẹ̀kùn ayọ̀ lẹ̀kùn oríire lẹ̀kùn ìbùkún lẹ̀kùn ọpọ́rẹ́rẹ́ lẹ̀kùn ayárẹ́rẹ́ lẹ̀kùn ìgbéyàwó lẹ̀kùn ìgbéga lẹ̀kùn físà ọkọ̀ tuntun ilé tuntun a ní ilẹ̀kùn oríire kó ṣíṣílẹ̀ fún ọlọ́rùkọ Jésù. Amen. Ọ̀sẹ̀ lè máa pé ọ. Amen. Lẹ́sẹ̀ ìwà rí ànúgbà. Amen. Gbogbo ọwọ́ tí ń da dúró ọwọ́ yẹ kó gbiná. Amen. Ìka bí ọmọ tó ń lépa rẹ ọ̀run àbáwí. Amen. Ọ̀dájú ènìyàn tó ní rere ò ní tẹ ọ lọ́wọ́ lórúkọ Jésù. Ó máa rí ìjà Ọlọ́run. Amen. Ọ̀run àgbèjà rẹ. Amen. Ọ̀run àgbèjà rẹ. Amen. Ọ̀run àgbèjà rẹ. Amen. Ọkàn rẹ balẹ̀. Amen. Gbàdúrà. Amen. Jésù olúwa wa. Amen. Orúkọ mi ni Apostle Dr. SMO Mustapha JP Baba Sebioba láti ìjọ sí Dr. Golden Church Land of Reality Sebioba Bus Stop Gbaremu Idiobi Airport Area ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ti máa ṣe nìyẹn, Ọlọ́run ṣe bí ọba o. Ọlọ́run bàbá ṣe bí ọba fẹ́lá ìlú ògìjọ kọjá. Fún ìrànlọ́wọ́ látòkè. Ògìjọ for Christ 2021. Láti ọjọ́ Monday 15. The Thursday 18th March. Jésù Olúwa nínú ayé Apostle SMO Mustapha JP Bàbá ṣe bí ọba. Fẹ́ fi ọwọ́ ìrànlọ́wọ́ látòkè kan gbogbo ènìyàn. Ní St. John Anglican School 1. Ògìjọ Ogun State. Ìwọ náà wà nírìírí bí Jésù ti tọwọ́ bàbá ṣe bí ọba. Tú àwọn èèyàn lè kúrò nínú ogun ọjọ́ pípẹ́ o. Ọ̀pọ̀tà yìí sọ pé ó ti tán fún ni Ọlọ́run bàbá ṣe bí ọba ti gbé sókè. Ọwọ́ ìrànlọ́wọ́ láti òkè ló fẹ́ fi ṣiṣẹ́ ìtúsílẹ̀. Ìgbésókè ìsọdòmìnira nílùú Ògìjọ pẹ̀lú ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run àti àwọn olórin ẹ̀mí ni wọ́n máa pẹ̀lú onísanjí àgbáyé ni. Apostle SMO Mustapha JP Bàbá ṣe bí ọba ṣiṣẹ́ ìránṣẹ́ o. Aago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ láwọn máa ní ìrírí iṣẹ́ agbára. Ọwọ́ ìrànlọ́wọ́ látòkè ní St. John's Anglican School 1. Ògìjọ Ogun State. Ìwọ náà wà ní ìbápàdé Ọlọ́run Bàbá ṣe bí ọba. Nítorí pé ìwọ lẹ̀ rí kan. Ọlọ́run alágbára tí ó yí padà. Ọlọ́run ìjìnlẹ̀ lórúkọ Jésù tí Násàrẹ́ olúwa sọ̀kalẹ̀ wa. Amen. Ọwọ́ agbára jẹ́ kó sọ̀kalẹ̀ wa. Amen. Ìwọ ni forúkọ ńlá rẹ. Hallelujah. Jésù olúwa wa. Amen. A ti wà ní abala àlàbáyé. Àlá àkọ́kọ́ tí ó wà bí ìránṣẹ́ olóhùn lánàá lójú àlá ẹ̀. Olóhùn rí wípé òun lóyún lójú àlá ni o. Ó dẹ̀ bímọ. Ọmọ tó bí yẹn lójú ẹsẹ̀ ọmọ yẹn dẹ̀ dìde ó dẹ̀ jòkó. Lójú ẹsẹ̀ ọmọ náà dẹ̀ ń sọ̀rọ̀ ó dẹ̀ tají. But lójú ayé ó ti bímọ tẹ́lẹ̀. Ohun tí àlá yẹn sọ fún ọ ni wípé ọmọ kan sì wà tó ò tí ì bí tó sì máa bí. Ọmọ yẹn ìrìn àjò ayé ẹ̀ máa yá. Ìgbà táwọn èèyàn ronú ni yóò dìde. Tọ́lọ́ máa gbé dìde. Á dẹ̀ lẹ́nu ọ̀rọ̀ láàrin àwọn ẹgbẹ́ rẹ̀ tí ò bá mind lọ lóyún kó bí ọmọ náà. Lórúkọ Jésù ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Amen. Another one.
olohun lala loju ala e olohun ori wipe ohun atoko ohun won wa ninu oko ayokele yen ka to je titi awon but omo won o si nbe bo se nlo olo obirin lo lala na won wa ni ile oba oni ohun fun rara ohun lo n wa oko oko ijoko segbe re oni lekan on lo ri pe moto kan yo lo kan o de ja sinu koto moto yen wa dori ko isale ni oju ala re be na lawon yen sare si won won de ran won lowo lati fa oko na yo igba to de ma fa yo oni ko se n to le mo pe nkan be sele si awon olohun o file rara pe nkan sele si awon nigba ta won yen ti dide fun ran lowo won oni koda awon to de tan so fun pe oko lasden ninu won gbagbo won be lowo ko ah o ya photo kini olohun o ya so won o ri apere pe won ni accident now o ti ala yen so fun ni pe ile yin gan family yin ohun ni moto ti ori e iwo lo n wa oko o tumo ti wi pe ah olohun fun o ni ase kenu re o gboro ninu ile na sugbon ohun sakitiyan fe ye kokunrin o se ohun se ninu ile alai lo so be sugbon igba kan bo to je pe ipa re o pin ti o ni si ipa lati se mo sugbon olohun wa gbe idile yen soke debi wi pe te ba n pitan pe jiyari won mo pe ori be tori pe olohun yo bukun fun o ni opolopo loruko jesu ileri olohun ni o ma se lara loruko jesu amen loruko jesu mo no ma se lara re amen yen nikan ko eni lo tun lala loju ala re olohun ri wi pe ohun je eran oya loju ala e be lo ba taji iyen ni dadua to ba ri pe o je eran oya be ni pe won sasi eniyan ni enikan sumo te ma yara yin so onilo adura teyan ba jeran oya ni oju ala wa gbo mi gbogbo agbara to ba lohun fe ya iwo ati olore re nipa loruko jesu iru agbara be ma dasan amen e ko anu ma si fu amen pe to gbo me sa mi ani ilere ayo kan be fun ose papa ni ose tutu to mu yi ilere ayo o ma se mo lara amen wa de se bi oba amen jesu oluwa wa amen ile ni mo wa mo bo ki Olorun awon Olorun oni ni oju aje awon eyan re gbagbo koda elomiran ororo re ti nbe ni egbe re won gba oro re gbo ni Oluwa o wa ba mi ya won lenu ki ose yi ko le do fun won ki won ba le rerin ayo ko ba le ni testimony ranse to le same loruko Jesu angeli alayo alaanu awon angeli olore ti man ti yan wonu ogo tawon yan fi kiyan ku orire o ya lo pade won amen be ni yori amen Jesu Oluwa wa amen Oluwa ni ranse mi o wa gbadura fun awon eyan lati da iji tin jaduro nu aye won gbadura tori emi ni Oluwa ah iji tenja emi o mo ru iji tin ja yala ninu igbeyawo re yala ninu aye re boya inu ise re ni jiti nja mi o mo bo se ngba mi abi onwo mi bayi egbe ikede mo so fun pe ijiti nja laye re yen o ma da kejeje amen ma gbagbe ti gberi wi oni ise ti emi se ni eyin o se ati e to ga ju e temi se ni eyin o se pelu the work I do yes I do and the greater one yes I do ise to ni agbara ti Jesu se o fun wa ni ase ati agbara lati se be ti Olorun ba ni agbara ti da iji duro to o ti fun wa ni ase lati se be koda won record kan sinu iwe Luke be ni won record e Dr. Luke o record kan sile ni ori kejo iwe Luke yen e ba mi wo ese keji le ni ogun Luke chapter 8 and verse 22 e ka jade kilo wa nbe o ti se ni ijo kan o si se ni ojo kan o si wo kokan o wo oko ojo mi kan lo ti ohun ti awon mo eyin re ohun atawon mo eyin re gbogbo awon esorije parapata ni won jo lo si trip yen ise Oluwa na ni won fe lo si yes o si wi fun won pe o ba so fun won pe e je ki ewa ki ore koja lo si ihakeji adagun e ja ore koja si ihakeji adagun lati lo se Oluwa yes won si siko lo won de siko lo bi won si tin lo bo te lo o sun ohun na wa sun
e mo pe oun na lo oni wasu oni gbogbo e o ti sise o ti re a ma re jesu na body lo wa lara elomi mo pe o re woli be ni woli na lati ni ta lati ma sin mi egbo mo ni e ma gbadura fun mi e ma gbadura mo mo pe ngba be de se ngba yan adura yin o ma gba loruko jesu amen eyin e toju ororo yin atapere gbagbo tin be lowo yin ojo meje la gbadura sin yun be ni adura re lowo lowo mo eji tin ja yen Oluwa ni ki gbadura nitori iji tin ja nibi se igba mi won fe fun oni owo be ni jiyan de ton fe lo okan re a ton baje ise otani iji ni ija ye o ma da kejeje amen e ka itan ki ngbo iji na si de iji ba de o iji ba de o wa lo de o iji tin ja loju omi e ma gbagbe pe won le park tan fun to ba wo ko lo to ba gbe kini kan se o park oko oju omi koja be agba mi ni ari odo nla ni e wa yes ani ji nla bi be ni so o ni ani iji nla ko egbo mi dada teyan ba duro si ile nle gan ti iji ba nbo eru a ma ba eniyan a wa ni crusade kan njo kan crusade line si kesi iji yen de dide le bi pe ko se ti eru oba ti o ba je ase olohun to gba wole ni ojo na elomi o fe le sakuro ni isoji be ni iji je to buru gan ti iji ba ja o le bayan lokan je in to dara o le baje bibeli pe iji yen de le pupo yes o nfe ni oju adagun o wa nfe ni o kini iji wa loju adagun te ba sesu satani a ma gbogun ti ire npo ah iji yen ja kilo se lawon e won si kun fun omi yes won si wa ninu ewu o wa ninu ewu tori pe iji yen le bi pe o ti je ki omi ko wo inu oko ti omi ba ti wo inu oko hey ewu ti nde oko ri nu yes won si to wa o wa ba jesu won ji o wa ji jesu wi pe olukoni raboni olukoni raboni awa gbe nibe na ni o jide yes o si ba efufu efufu o riru omi wi Iwe fufu ati ru omi e mo po mo ni kan be bi ni aya dake loju ese ki lo sele o si da ah oju ese ni idake lo si de loju ese ni wahala ma dopin ni ase o ti jade ni jinja ti ase ba jade ja dake jeje bi oluwa ti be ti emi re wa ni waju oluwa ni ti emi duro gbo iranse to ba ti kan mura lati sabe to dara iji ti nja ni igbeyawo re loruko jesu o ya ko dawo duro amen iji ti nja lenu ise re o ya ko dawo duro amen iji ti nja loru omo re ko dawo duro amen iji ti nja ni ri ajo re o ya ko dawo duro amen mo palase ni ani iji ti nja ni abo ara re o ya ko dawo duro amen dawo duro amen dawo duro amen dawo duro amen iji ti nja ni le iwe re ko dawo duro amen iji ti nja ninu ri ajo re ko dawo duro amen mo pase ni ko dawo duro amen dawo duro amen dawo duro amen dawo duro dawo duro dawo duro dawo duro mo pase dawo duro Oya, da wa duro, da wa, oya, oya, iwo iji, da keje, iwo iji, da keje, iwo iji, da keje, iwo iji, da keje, iwo iji, da keje. Iji ti ma nja, ti ma nfe olore dala. To ba re to fara re tele. Ti ko re dede, ti o ki fe ri omo. O funra ni iji ni, awon ara bi lo wa be. Inu iji ni won wa, won fe olore ye danu ni. O gbodo wo ni ran mo ran ase jade iji tin ja laarin ewo ati alaanu re iji tin ja laarin ewo ati olore o ya ko ma fe danu amen mo pa lese o dawo duro be amen dawo duro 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 aya dawo duro aya dawo duro aya dawo duro iji tin ja nile yoruba iji tin ja ni nigeria mo pase ni oruko jesus o ya dawo duro ege pina ya roko daba senda ya mo pa ni ase ni oruko oluwa eni to daye ati orun to ko fun ase to ko fun agbara ani iji ti nja ninu ire ajo re o ya ko dawo duro dawo duro dawo duro dawo duro dawo duro dawo duro o ya dawo duro ni oruko jesus o ya dawo duro amen se ni mo ran jade o de ni agbara pupo
ogun aye ko le daduro ogun ile ko le daduro ogun ota ko le daduro bi iwo ba gbagbo ni oruko oluwa eyi to ti se laye e o ti to o ri bi to ba ode ni iji awon agba ne gebe uru da mo sondo yo briki ne matonia la kuta mansaraya mo pani ase ti iji yan da kejeje amen ora no gba aye ra fo o ma dara fo be ni yo ri ogun se ko le gberi mo yesu oluwa wa amen mo gbagbe Bible wi pe kete ti Jesu pase iji ati ru okun won gbo ti e won de dake je jebe gbagbo wi pe ogun aye o ti wole gba pe o le ri iji yen mo bi iwo po ti gbagbo be gege lo ma ri a o to gbadura o bo mu mo pe adura re o ma se tewo gba amen se ma pe o amen gba pe re gbagbo yen o ma gbadura si bo de ma ya oro e si mo loruko Jesu aye ra fo amen ki lo ja si ewi ewi oruko yin ati bi ti e tin pe oruko mi ni Fatima lati Germany lati Germany tene to luwa se fun yin ma Ah, Oluwa se fun mi o omo mi Ayomide. So o wa le o o fa wa mo no ki ma paro. So ore sa dodo awon yugin tan awon to ma gbo mo logwe eyan. So won sa lawon mo. Toripe na omo yin. Toripe mo no. So won sa so pa awon ma gba lowo mi so ati gba yin sa ni mo sa ti n gba dura kon ma gbo mo lo mi kon ton ba ti le gbe yokan ma gba eyo kan to seku. Mo sa ti mo sa n gba dura. Kan ma gbo mo lo mo sa n gbo lo Mustafa se bi oba mo ri number daddy pe mo sa n gbo lo Mustafa se bi oba pe mi mo bi nkan mi ni kin toju awon omo mi je kan omo mi de laye tan lafia so n gbo sa di lana to wa sa wole gba ati wole to awon ti yu gita ti lawyer gbo won ti wa nbe so mo sa so fun lawyer mi pe nigba to ma tan lawyer mi fe wole mo sa ku ki lawyer mi ko sa ku baba Mustafa se bi oba le me to ni what is se bi oba fe se ninu nkan ti o fe se mo sa ni ko je ka pe mo sa ni ko je ka pe le meta ko ri pe a ma wole to roju awon people ju won ti e ye oju eje na ba wole so ngba ta sha pe a sha fara wa lowo a sha wo inu ile so won me ni kan wa pe ke ni kan ko ma ba mi so yoruba tori mi gbodo si dada a sha jo so so lawon yen so pe no eh ki ro ni tori pe mo yo owo ibi ne bi na mo kini kan mo sha ni kan so lawyer wa ni pe kemi no so ro ni ko ma gbo mo lowo mi mo sha nsun pe e ma gbo mo lowo mi jo tun lo lon ko ma gba lowo mi ni mi o ni na mo laye mi mo ni ever doru kan ti mo doru ye mi o ni doru ewo mo so adaje sa so pe nkan to ma so ni pe omo ti dagba to ba je pe 3 years 3 2 years awon le so pa awon ma gba omo bo omo ti dagba kon fi mi kon fo mo yen kon fi sile fun mi wow won sa so pe roni awon ni se be roni sa to mo sa ti bi adaje sa so pe ohun o so nkan kan mo niyan everybody se lo mo se gbo mo mi wa le niyan la hallelujah ba se do wa le nu ah ah Lesu lomo anyway adupe lowo Olorun Olorun gba ope wa mo gbadura loruko Jesu agbara lo ma wonu omo yen loruko Jesu o ma kun fun emi mimo o ma kun fun emi mimo yo ma to yo ma to yo ma to yo ran yen lowo gbogbo eyin abia mesa mi loruko Jesu aye o ni gbomo lowo yin Jesu Oluwa wa iwo le ri ko ma mi sare wa gba igba lare o da ton gbo mi so de n wo mi lowo lowo loruko Jesu ibi ti aye de omo togo togo orun tu o sile amen ti o ba gbagbo to ba le sami dada momo baba onku si sa ton gbo mi loruko Jesu ibi ti aye de omo orun lo tu o sile amen loruko Jesu orun ko tu o sile amen sare pariwo oluwa o ni bi ti aye de mi mo togo togo to je ki rogolo oluwa lebe ko lo tu mi sile se da dua loruko Jesu loruko Jesu emi mi mo aye la ye o ibi ti aye de mi mo Agbara to gaju fi yanju
mi ma se je ko pe loruko jesu orun yanju oro re amen mama baba to gbagbo pelu mi loruko jesu orun yanju ogun aye re amen ba mi sore korin baba fagbara re ninu aye wa o baba fagbara lori ise re amen agbara olorun o ma han ninu aye re amen ta gbagbo pelu mi loruko jesu o ma ni testimony amen ko su ito pari o ma ni testimony amen mama baba to gbagbo pelu mi sare pari wo oluwo gbe agbara re dide lori ise mi je ke mi na ni testimony so da do oruko jesu oruko jesu oruko jesu mi mi mo aye aye korin tutun amen ko su ito pari awon eyan ma parapo won ba korin tutun amen ti o ba le sami meje to lagbara momo baba onku si sa to nwo mi loruko jesu won ba gbe gba pe amen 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 loruko jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je ah e ba mi korin pe hallelujah adura mi ti gba o ope ye o mo muyin ope wa baba oya hallelujah adura mi ti gba o ope ye o mo muyin ope wa baba loruko oluwa eni to da aye ati orun mo so fun pe wa ni testimony amen wa ni eri amen jesu oluwa wa amen loruko oluwa wa ri anugba amen ah eyin te fe lo jerusalem ni mo fe ba soro yi o eyin te fe lo jerusalem awon kan ni awon pe won o gbe mo fe fun yin ni number ka ejo eyin ti e lo jerusalem e ma pe number yen awon kan wa ti ati boruko opolopo ti sawo gan now but awon kan wa ti won ife ba wa soro ti won ri ona awon mo fe pe number yen fun opolopo to ma n pe fun prayer eni yi se ranse olorun o ti ma dinase olorun lojo waju amo bye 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 a ko we ni so e gbadura fun mi ko mo npa e awon to fe lo Jerusalem lo ma gba number yen jo te ba ngo mi te wa la awon to fe lo Jerusalem e mu ba royin sile mo ma gbadura fun yin loruko Jesu e o ri anugba amen ma wa fun yin ni number ti e pe si loruko Jesu oro yin adayo amen e de si bi oba amen e ma gbagbe pe apere gbagbo wa ti a gbadura si iyo yen o lo lowo lowo ojo meje gbako la fi gba to ba wa di ojo Wednesday e yo a o pari e ni headquarters ninu ipade agbara lati se bi oba looto ni ipade nbe ni ogijo amọ laaro Wednesday pelu ogo Olorun mo ma wa nbadan a o se ipade agbara se bi oba ta ba tin pari ma pada si ogijo tori pe ojo Monday oni yi ni ipade ogijo to ma bere o de ma lagbara eleyi ko ni fun wa ni anfani fun counseling ni ene tori pe ohun gbogbo na ni akoko wa fun ibo la o ti pade ni ogijo St John Anglican School School 1 ibe la o ti pade ori feed in lari ni ogijo ibe la o ti pade lago men loni ojo men gbako la lo nbe on Tuesday
Wednesday ati Thursday ojo merin gbako ni pade adura lai gbogbo yin te wa ni agbegbe yen te wa sagam te wa nkodu eja pade ni ogijo ati te wa ni odongiyan eja pade nbe o ma lagbara gan oluwa lo ran mi nise e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa en ti emi duro eni ba ni ko mo ri eto re gba orun ma dana so won amen oro e gboro dayo amen oba wa di ojo Friday a ma wa ni lufu ape ni mowe ago mesan lati ma wole sibe e gbo mi mo ti kede tele iwo ti o fe tan kankan ṣugbọn ti o rita o de fe ta lati firi igbega ni eyo iru iwo ye e jajo pade ni lufu ape ni ojo Friday ago mesan laaro la o ti wa nbe titi di aro Saturday loruko Jesu oro re adayo amen mo ni wa se bi oba amen mo ni wa se bi oba amen wa se bi oba amen le ni yori Jesu oluwa wa amen fun ebe adura ati ibere e ko number sile 070 4178 0219 now to ba ni prayer point e send there sorry number yi 080 820 8888 loruko Jesu oro re adayo amen now eyin te fe lo si Jerusalem boyo fe make inquiry abi o fe se alaye kankan bi kankan ti ye wa nbe ti a fe gbo e ja pe bro Olajide si ori number yi 081 40 86 6753 si atiko ma pe le kan si elei wa fa won to fe lo Jerusalem ki se fun awon ti o ni di o adura abi won ni prayer point mo ti pe number to je e ta fi gbadura fun awon eniyan e gbo number yen le kan si 081 40 86 6753 e pe bro Olajide se ori number yen loruko Jesu oro yin adayo amen ejo le kan si awon ti mo fi messenger send the message lori phone to ma so iran fun yin ni ori messenger yin lori Facebook yin ejo e block won ki se aba se bi oba lo n ba yin soro opolopo eyan na ti sowo si orphanage tan ti sowo orisirisi imi ti rororo Jerusalem ati lo Jerusalem ati tororo Jerusalem awon tin to roje Jerusalem fun yin iro ni won pa wa kan gbowo yin ni emi o mo bi ti awon ti ri se ti won se fun yin ati bi ti ri iran ti won so fun yin loruko Jesu ti nasati e o ri anugba amen oni e o ri anugba amen olohun ni fi o sile amen Jesu oluwa wa amen ko lo ba fi se olokan lati se oko fun ise iranse yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade bi e ti se be loruko Jesu oran abukun fun yin amen first bank ni e gbo bayi eyin olojo ebi ati e te se wedding anniversary mo so jade bi oluwa ti nbe ti emi re wa ni wa ju oluwa ti emi duro ase ase yori ko waye yin amen de dara fun yin amen happy birthday and happy wedding anniversary loruko Jesu e ori anugba amen agboda gbogbo yin mo ya si mo ati ororo ati yo ti be lowo re ati gbogbo to fi se apere gbagbo orun ko ya si mi mo amen yo ororo yen ba ti ko ori re o fi sori omo re iyawo atoko re e lo serere amen e lo serere amen e lo pade amen e lo pade amen e lo pade amen e lo pade amen wa ni testimony amen wa dura ko lo se bi oba amen Jesu oluwa wa amen fowo soya ko so pe emi gogo le ri bẹ́ẹ̀ ni olúwa ti ṣe ẹjẹ́ ká pàdé ní ọ̀la fún àkọ́tún ètò.